Fariana ọmọ Adébáyọ̀ ó kú ọjọ́ bí. Fariana Adéṣíkẹ́mi Wúraọlá Àṣàbí ó kú ọjọ́ ìbí rẹ̀ lónìí, k'Elédùmarè jẹ́ ó dàgbà, kó dàgbà nínú ọgbọ́n ìmọ̀ àtòyè. Fariana Wúraọlá ọmọ orí adé ó kú ọjọ́ bí. Fariana òní ló ń ṣọjọ́ bí rẹ̀, èmi mọ́jọ́ tàbí ẹ sílẹ̀ ayé, ọjọ́ kẹwàá oṣù kẹrin la bí ẹ sílẹ̀ ayé o. Mo ní bó ti wá dàgbà lónìí, kó dàgbà ọgbọ́n, kó dàgbà ìmọ̀, kó dàgbà òye. Ìyá rẹ̀ ọmọ Kẹ́hìndé Saidat ọmọ Odùọlá aya Adébáyọ̀ ló ní mọ́ kí ọ. Mo ní láṣẹ aláwàbí mo ti wá ń dàgbà lọ, lágbára Ọlọ́run ojú ayé ò ní wò ẹ́, láṣẹ aláwàbí ọwọ́ ayé ò ní ká ọ, apá ọ̀tá ò ní ká, pèsè ni kò jẹ́ orí rẹ̀ àfìrí ẹlẹ́dà rẹ̀ kó sọrí ni. Mo ní ọdọọdún láàárọ̀ gbogbo, ọdọọdún láàárọ̀ Haúsá, ọdọọdún làwọn ó máa rí ẹ̀wò bí ìran. Èmi mọ̀lẹ́ àwọn bàbá tó bí ọlọ́mọ, mo mọ̀lẹ́ àwọn Adébáyọ̀. Wọ́n ní Mọdákẹ́kẹ́ ni wọ́n forí ọba wa Ògúnṣùà kí ọ. Ìwọ lọmọ Mọdákẹ́kẹ́ àkòráyé, ọmọ ogun tẹ̀gbọ́dọ̀, ọmọ akin lójú ogun, ọmọ Ògúnṣùà pọ̀ ní Mọdákẹ́kẹ́ ilé. Ọmọ tó bìjàgbọ́dẹ bíjà kò bá sí mọ́, n ó lọ tẹ̀lú ìdákẹ́jọ́, bẹ́ẹ̀ ni wọ́n ń sọ nílé bàbá tó bí ọlọ́mọ. Máa wọ bàbá ẹni tí ó máa tọ́ mi, ẹni tí mi kùkù tẹ́ ara rẹ̀ lómi, ọmọ orí bàbá ẹni là kú sí. Ọmọ ẹ̀yà ọkọ̀ orí àràbà tí ń fọhùn bí ènìyàn ní Mọdákẹ́kẹ́ ilé. Ọmọ akọ má bà mí jà, wọn ò ṣe bí ọmọ ẹni bá ṣe bí lẹ́yìn yọ lójú jẹ. Ọmọ ẹyẹ gbà mí mi ò ṣe bí ọmọ akọ gbà mí mi ò dalẹ̀. Ọmọ ẹni ẹyẹ bá gbé nínú, ọmọ ẹni akọ bá gbé nídẹ̀ lọ́rùn ní Mọdákẹ́kẹ́ ilé. Ọmọ àfẹ̀dẹ̀ ìjìnlẹ̀ bẹ́yẹ ẹgbẹ́ sọ̀rọ̀, bẹ́ẹ̀ omi di akọ bí ọ̀bọ láàárín, ẹ jẹ́ ká kúkú kọrin tẹ́yẹ ní a máa kọ. Ọmọ adákẹ́jà bí èṣù ọ̀dàrẹ̀, bẹ́ẹ̀ ni akọ kò bá ẹnìkan ṣọ̀tá, ẹni tó bá bẹ́yẹ lẹ́yẹ yọ lójú jẹ. Èmi ò ní fapá kan kọ ẹ torí pé yẹ ò ní fapá kan fò láíláíláíláí. Mo mọ láwọn ẹ̀yà ara Ìbàdàn nílé, ọmọ Ìbàdàn Mẹ́sì ọ̀gọ́, ìlú Òjó, ìlú Ìbíkúnlé, ìlú Ògúnmọ́lá olódògbò kẹrìndínlógún lójú ogun, ìlú Ògúnmọ́lá àgbàlá Ògúnmọ́lá jókòó bàbá ẹlòmíì lọ. Ẹni ìwọ lọ máa dúró sọ máa jẹ gbìyànjú máa fi kára wọn bọ́ọ̀rì mu. Ìwọ lọ máa gbó ṣáṣá máṣá, ọmọ agbóyà yàmáyà. Òkè Kólóbó ni bàbá yín tí ń bá sábàrí, Ìgbòkú ni bàbá yín tí ń bológun. Fariana Wúraọlá ìyá rẹ̀ àti bàbá rẹ̀ ló ń kí ọ. Tọ́ba níta lẹni náà tó ń fi orin ewì kí ọ, ọmọ ajá lè kókó lèmi jẹ́.